Orúkọ mi ni Esther Ránṣẹ́ọlá, mo ń gbé ní Ìkọlá, Ọdúnsìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé mi, torí ogun ara ríro kára máa ròyàn ó pọ̀ jù. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ omi aláyọ̀ yìí, tí n bá ti mú omi aláyọ̀ yẹn, tí mo bá ti mú, tí mo bá ti gbàdúrà, ogun yẹn á kúrò ńbẹ̀. Nínú àlákàlá, kéèyàn máa lálàá, àlá tí ó máa bàyàn lẹ́rù tó máa ṣe, tí n bá ti dìde, tí mo bá ti gbàdúrà, tí mo mú omi aláyọ̀ tí mo mú, omi sáà jẹ́ gẹ́gẹ́ bí oògùn fún mi, tí n bá ti ṣe orí ibùsùn mi báyìí ni máa ń gbé sí. Bá ti gbàdúrà tán, màá tún mọ́ omi yẹn, màá tún mú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí mi kejì ni lórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Ìkan nínú wọn, níjọ́ Tuesday, a lọ ṣe ìparí ẹ̀kọ́ rẹ̀ ní Akọkà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lọ láyọ̀, a bọ̀ láyọ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lórí àwọn tí mò ń mú wá sí bíbà yìí. Mo dúpẹ́, mo láyọ̀ lórí wọn, torí bí wọ́n ṣe ń débí, bẹ́ẹ̀ ni gbogbo ogun ayé wọn, bẹ́ẹ̀ ló ń ṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi pàápàá tó wà ní Ìlọrin. Mo tún pè náà lẹ́nu bẹ́ẹ̀ tó níbi tí kò wá máa gba kankan tẹ́sì. Ó ní òun ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tiẹ̀ ní kò mọ́ tiẹ̀ wá sanwó kankan, pé kò sí nǹkan kan lára mọ́. Ó yan, mo yan Ọlọ́run lógo fún oore tí Ọlọ́run ṣe nínú ayé mi. Àní ẹ bá mi sọ fún Jésù pé ó ṣe é o. Ayé mi ti Jésù. Kò dẹ̀ dáa tó bẹ́ẹ̀ yẹn o. Ta bá dẹ̀ fẹ́ paka pa fún Jésù. Amen. Our mom is appreciating God for what God has done in her life. We appreciate God that for some period, he often experienced body pains that deny her to sleep, but God, with the glory to the use of the prayer water, God healed her perfectly. He also appreciate God over the graduation of his son at her institution. He also appreciate God for his sister that God delivered of cancer, that God has granted the sister a perfect healing at Ilorin. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Sister Ronke Abiodun. Mo wá láti Ayọ̀bọ, Legacy Road. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tó Olúwa ṣe nínú ayé mi lórí ayé ọkọ mi tó máa ń lọ, tó máa ń bọ̀ láti ibi iṣẹ́ tó ń pa àwọn ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ ayé àwọn ọmọ mi náà, Olúwa ń dáàbòbò wọn, kò jẹ́ káìsàn gbé wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tó Olúwa ṣe níjọ́ Tuesday, fún agbára tó ràn nínú ayé mi. Torí bí a ṣe tán ní Tuesday tí mo ń lọlé, ibẹ̀ ni mo wá, a ti fẹ́ délé. A wà níbi ìsáde ọ̀nà community. Mo wá yan Olúwa lógo wípé arábìnrin yẹn neighbor mi ni. Mo ṣàrí pọ́kadà yẹn, ó gbé kọjá. Tí ṣe wípé ìró tí ní báyìí ni wọ́n fi gáìdà rẹ̀. Mo yan Olúwa lógo wípé mo sọ pé kí àwọn ọmọ mi yẹn ṣàdúró. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kí n ṣà gbé ní kúkurú. Mo yan Olúwa nígbàtí Olúwa sọ pé bọ́ọ̀lẹ̀ lọ síbẹ̀. Mo mẹ́sọ̀ wípé kò tẹ̀lé wọnú hospital yẹn. Mo wá rí i pé mo débẹ̀. Arábìnrin tí Ọlọ́run tí ó ti dòkú, tó ti dòkú tó pé wọ́n gbé débẹ̀. Nígbà tí mo wọnú hospital yẹn báyìí, bó ṣe dìde nìyẹn. Mo bá sọ wípé ara òun ti yá, ara òun ti yá. Wọ́n ní ara yín ò yá, alára mi ti yásẹ̀. Ṣé bí arábìnrin yìí nì? Mo yan Olúwa lógo wípé fọwọ́ agbára tí ó nà nínú ayé arábìnrin tó yẹ pé ó sọ dà láàyè. Ẹ bá mi yan Olúwa lógo. Amen. Our most appreciate God for what God did in our life, for God's mercies and faithfulness. Also appreciate God over a neighbor that God delivered of his sickness right in the hospital while she was going home. Praise the Lord. Orúkọ mi ni Kehinde, mo wá láti Sango Ọ̀tà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé lówùúrọ̀ yìí. Fọwọ́ agbára ètò náà lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Nígbà tí ọmọ mi kan ó gbé lọ́dọ̀ ẹnìkan, nígbà tí mo fẹ́ lọ mu, ó jẹ́ ìgbà tí owó pọ̀ gan lọ́wọ́ mi, ó le tá a gbúdọ̀ sọ kan tó kù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi gbàgbọ́ gbé nígbà tí mò ń mú ọmọ yẹn bọ̀. Ọjọ́ Thursday tó gbọ́ sí programu, mo ń bọ̀ direct ń bíbà yìí. Àmọ́ ìgbà tí mo mú débi, mo sọ fún Ọlọ́run torí pé ó ti jẹ́ àwọn méjì tó fẹ́ ṣe wáìkì ní inú oṣù kẹsàn-án ọdún tó kọjá yẹn ni. Mo ní ìwọ Ọlọ́run wọ ni mo fi ọ̀rọ̀ yìí, mo fi lé lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo mú ọmọ yẹn dórí òkè. Mo sọ fún Ọlọ́run dẹ́ gba gbogbo ògo. Owó yẹ Ọlọ́run bá mi san. Ọlọ́run tí ò jẹ́ kí ojú ó tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyò. Ọpẹ́ mi nìyẹn lọ́dọ̀ Ọlọ́run torí pé àwọn ọmọ náà wọ́n ti ṣe àṣeyọrí. Amen. Lórúkọ Jésù, àwọn ọmọ wa yóò ṣàṣeyọrí o.
And when we appreciate God, what God did in our life, we appreciate God for the miracle year he has been receiving. And secondly, we appreciate God over two children that are born writing were here last year in September. There was nothing, but to God be the glory, she prayed to God of this mountain, and God provided the money for the examination, and she believed that they are successful. Mo dupe lowo Olorun fun iwalaye iwalaye mi loni owo si 1963 mo accident awon specialist won ni o ti wait pe o le wulo mo lai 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 ko le wulo mo won kan fi le pe boya mo kan le bi ma head para die die iwo mo dupe lowo Olorun o wulo fun Olorun da pada fun mi lati igba yen church ti mo lo ngba yen pastor wa nbe onu accident ese otun won blaster njo kan wa pe mi mi mo nkan to rinu aye mi Olorun ma mu lo si bi kan ni Ilorin wa tele lo wa je oda afa afa yan wo ti si Olorogbe ni ohun to ba lo 40 years laye oluko ma dupe lowo Olorun lati 1963 emi na re loni sugbon ori nkan kan tori more than 23 accidents in life ti mo ti ni ati ori ati oluko Olorun da mi si mi padanu ara kankan to mo wa yan Olorun go mu se ya to se nu aye mi agba ti mo ti denu ijo yi ogun accident o stop nu aye mi ni te mo stop wọ́n yan ọlọ́run lógo kò yẹ kí n jẹ́ àwọn aráàmúre jẹ èrìdí ní ìtura yan ọlọ́run lógo jésù ò ṣe o jésù ò ṣe o. Amen. Amen. Gbogbo àsọtẹ́lẹ̀ ibi èyí tá a ti sọ nínú òkùnkùn bóyá wọ́n rí lóòótọ́ ni o bóyá rọ́ ni o lórí ayé rẹ kò ní ṣe kàkà kó ṣe yóò dìre mọ́ wa lọ́wọ́ ni. Our daddy is a drinker of what God did. Since 1960, she has an accident, and the doctors confirmed that the hand will not be useful for him. But they left it. It was not amputated because they left it to help the other one. But to God be the glory, our daddy is using the hand today, and she's appreciating God. And lastly, there was a prophecy from an afar to him that it will not be more than 40 years on earth. To God be the glory, our daddy is over 70 now, and she's here sharing his testimony. And more miracle God shall do in our life. Ẹ bá mi yin Olúwa lógo. Ẹ bá mi yin Olúwa lógo. Ẹ bá mi yin Jésù lógo. Mo dúpẹ́ lọ. Orúkọ mi ni Ayọ̀bámi Dàda. Mò ń gbé ní Ayọ̀bọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí Ọlọ́run lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi. Lórí iṣẹ́ ọkọ mi, mo gbé Ọlọ́run ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ Sàtánì kó gba ògo lórí ayé mi. Ní lórí ẹsẹ̀ mi ó ti tó bíi ọ̀sẹ̀ kẹta tí sátani ti mú iṣẹ́ rẹ̀ wá láti gba ẹsẹ̀ ìlọ́wọ́ mi. Ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí sátani orí mi gbèsè torí ní ìjẹjọ mo fi orí ọ̀fẹ́ Ọlọ́run wá sí bíbá yìí. Ìgbà tí bàbá ní ká bọ́ síta mo bọ́ síta ń bí pẹ̀lú ìnira ẹsẹ̀ yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí mo lè fi ẹsẹ̀ náà rìn ẹsẹ̀ náà ò ro mímọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ bá mi kí hallelujah. Amen. Our mom is appreciating God what God did in her life. That last week he came here with that leg, the right leg, in pain. For 3 weeks she has been not showing this pain. But God be the glory. Last week God healed her, and today she shared her testimony. Praise God. My name is Janet Usang. I'm from Shomolu. I want to thank God for what the Lord has done. I was there the Thursday before the Xmas, but along the line during the week, I found out that my leg was so big. But I want to thank God for the victory he gave to me. I also want to thank God for my family, for the victory he gave to us to cross the 31st night. And I also want to thank God for adding a year to my younger sister. And I also want to thank God, last year, October, my house almost got fire, but I gave God the victory that God did not give the devil a chance. I want to thank God with this song. But I know whom I have believed. I am persuaded that he is able to keep that which he has promised unto him against that day. Praise the Lord.
Amen. Àwọn arábìnrin adúpẹ́ ọlọ́run fún ìtúlọ́wọ́ ṣínú ayé àwọn pé ní ọdún tó kọjá bí ọjọ́ mẹ́ta sí ìgbà tí kérésì yóò dé ni wọ́n wá sí i wọ́n rí pé ẹsẹ̀ àwọn wú wọn lè fi rìn ṣùgbọ́n ọlọ́run gbà wọ́n ọdúpẹ́ polúwa fi kún oúnjẹ orí ọmọ àbúrò àwọn kan polúwa dá àwọn sí títí di àkókò yìí pé ọ̀tá ń rò pé bí ikú ni yóò já sí fáwọn ṣùgbọ́n ọlọ́run ṣe kí ni ó dá wọn sí ó mú àwọn àti ẹbí àwọn ré kọjá ọdún tó kọjá tó burú jáì wọnú ọdún tuntun sí ó sì jẹ́ ọdún ayọ̀ fún wa. Praise the Lord. Orúkọ mi ni Bíọ́lá láti ìlú Kọ̀lábí. Mo fẹ́ gbé Ọlọ́run ga fún oore tó ṣe nínú ayé mi ní ọ̀sẹ̀ tó kọjá nínú ìpàdé tàwa yìí. Ní ẹ̀yìn yìí ó máa ń dùn mí lágbà tí mo ti bímọ tí mo bí gbẹ̀yìn going to 3 years. Ṣùgbọ́n nígbà tó di ìjẹ́jọ́ Ọlọ́run ṣe ogun yẹn pátápátá nínú ayé mi. Ìkejì máa kọ́ lóyún. Ẹ̀mí mímọ́ fi mí lọ́kàn balẹ̀ wípé èmi yóò ṣe rere. Ọ̀gá ògo fi mí lọ́kàn balẹ̀ wípé o èmi yóò ṣe rere. Ó ní kí n máa bẹ̀rù mọ́. Praise the Lord. Kò dẹ̀ dáa tó fún Jésù tó ṣe nínú ayé wọn. Amen. Our mommy is appreciating God for what God did. That for 3 years she has this back pain, chronic back pain. After the delivering of the child, her last child. But God be the glory. Last week, God healed her perfectly from this chronic back pain. And secondly, that God has promised her that things shall be normalized and she shall do good in this year. Praise the Lord. My name is Sylvester Okoye from Meron. I just want to bless God for what God has been doing in my life since I joined this commission. It has been cleansing all this while, because the foundation was so much polluted. But I thank God that in all ways God has been cleansing the foundation. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́run pé láti ìgbà táwọn ti dé ní ìjọ yìí polúwa ń fọ ìpìlẹ̀ àwọn mọ́ àwọn dúpẹ́ fún ìfọ̀nùmọ́ ọlọ́run lórí ayé àwọn àti ìpìlẹ̀ àwọn. Praise the Lord. Orúkọ mi ni Mrs. Ọlátóyèjì láti Ìtẹ̀lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún iṣẹ́ agbára tó ṣe nínú ayé mi. Ọba tó dójúti ogun adójúti ni nínú ayé mi. Mo yan Ọlọ́run lógo fún iṣẹ́ agbára tó ṣe nínú ìdílé mi. Ní gbogbo ọdún tó kọjá àti níbẹ̀rẹ̀ ọdún yìí, mo yan Ọlọ́run lógo. Mo ní orin ńlá kan láti kọ láti fi gbé Ọlọ́run ga. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni ìwọ ni mo fi ọ̀pẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọ̀pẹ́ mi fún. Ọlọ́run òkè ìgbà ìwà ni ọ̀pẹ́ mi. Praise the Lord. Amen. I want to say something about what God did in our life from last year to this year, that God put the problem, the battle that want to put her to shame and her family, that God put that problem to shame. Every shameful battle in your life that we put to shame today in the name of Jesus. Praise God. Praise the living Jesus. I'm Fumilola Oluwatomi. Mo fe dupe from Unity Peace Estate. Mo fe dupe lowo Olorun alaye fun anu re lori aye mi. Fun ife re. O fi anu si mi niye. O mu mi lawon nkan koja. O de segun fun mi ninu anu re ni. O mu mi duro ninu re. Lori emi atoko mi, mo dupe lori ebi mi. Mo fe fi orin yi yin Oluwa logo. O mu mi latinu ira wa. O fese mi lori apata. O forin didun si mi lenu. Orin ayo, hallelujah. Amen. Amen. Yóò fẹ́ sọ lórí àpáta lórúkọ Jésù, a sì ní ṣubú mọ́.
Sisters, I think what God did in her life, in her family, that God make her to pass through some challenges, but God be the glory. God still gave her grace to be steadfast in Him. Praise the Lord. Oruko mi ni Funke lati Nkola. Lakoko emi na dupe lowo Olorun ninu orin ti anti fun mi kun yen. Mo dupe lowo Olorun ki orin ti Olorun fu emi gangan lana ni yen. Ekeji ni pe lale ana abi lati bi 6 ni ro le ana. Ara bere si ma ro mi gan. Igba to ma je ari ana ti mo fe sun gbogbo nkan ti mo se mo wa lori idubo le nbe ti mo fi nka Bible ti mo fi ngbadua. Bo mo so fun Olorun pe ara riro mi de fe baaji o. Mo de yin Olorun logo pe ngba ti mo jin laaro mo ji pelu alaafia. E ba mi o. Abotope. Our mommy is something God, what God did in her life, that yesterday she had this terrible pain. To God be the glory. She prayed that this morning she wants to wake up healthy. And God granted her favor of good health this morning. This writer is something God, what God did in the life of a daughter 2 weeks ago, that God delivered the daughter from a sickness and death. What do you call Olorun agba omo won la lowo aisan kan e to fe gbemi re bi ose meji seyin ati iku. This writer is also actually going for success of the wedding ceremony of the daughter of the writer. What do you call Olorun mu arabirin omo awon se aseori ninu eto igbeyawo kan ti won se. This writer is actually going for what God did for healing, that God used the prayer water to do in the life of the writer. He also appreciate God that God deliver this writer on Sunday from Okada accident. Won dupe Olorun pe Oluwa gba won la. Owo won so patapata pelu omiye. O tun gba won la lowo eku ojiji nipasẹ Okada ni ojo simi. This writer is also appreciating God for what God did in the life that God granted the family in entirety to cross over 31st December, and also appreciate God that God deliver the writer from his stomach bite and God also saved this writer from sleepless night, 3 days sleepless night, through the use of the prayer water. When people are pulling out more, they call you out to do too. At the way, you know, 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 this writer is also appreciating God for what God did in the life of this writer, that firstly, that God granted this writer favor from the landlady. The landlady, she called the landlady to appreciate the landlady in January. And the landlady asked the writer not to pay house rent after the last one the writer paid. And also the writer is appreciating God for divine healing of his skin rashes last week. And also the writer is also appreciating God that God granted that prayer. As they were praying, the man of God entered into their room, and then their answer was given to the prayer of the writer. Won dupe Olorun pe awon pe iya onile awon pe iya onile fun won ni oju rere ati pe Oluwa wo won san kuro ninu aisan kan eyi to nyo ago ara won laamu. Won si dupe bakan na pe Oluwa fi idahun si adura ayo fun won. This writer so appreciate God for miraculous provision for the school fees of the children, and lastly that God surprised them last weekend. Won dupe Olorun pe Oluwa ya won lenu o san owo ilewe awon omo awon lona iyanu Oluwa si ya won lenu ni ose to koja. Eni to kowe na dupe Olorun pe Oluwa gbohun la gbogbo awon iji ati irumi aye eyi ti o sele ninu aye awon Oluwa mu ola koja o mu won gunle sebute yin yanju. The writer said God that God and Oluwa o si je ki satani ko bori aye awon. The writer said God that God did not allow devil to overcome the life of this writer, and every storm in the life of the writer that God delivered the writer and granted this writer a fair heaven after the storm. Mo mo pe Oluwa ti se opolopo ninu aye mi ati re abi ko ti se ninu aye mi. Orin kan ni mo fe fi dupe boya orin na kan yin mi o mo bi o kan yin o wi pe ara san ategun fe ijija ko gbe wa lo oye ka oye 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 ara san ategun fe ijija ko gbe wa lo oye ka dupe. Praise the living Jesus. Eje ka yin Jesu. We thank God for the testimonies we have heard. Adupe fun awon eri gbogbo ta ti gbo. And I want to categorize them. Mo wa fe fi sori isori. We have testimony on healing. Ani eri lori iwosan. Deliverance. Lori idandi. Blessings. Lori ibukun. Favor. Lori anu.
and visitation to our foundation. Ati ibewo si ipile aye wa. And with all this, we are covered. Pelu egbogbo eyi, Oluwa tu daabobo wa. And today. Loni. I say today. Mo ni loni. I don't know when you want God to do the same thing in your life. Nko mojo te na reti ko lu o se bakan na ju be lo ninu aye yin o. As for me. Fo emi. My own is today. Eni gan lojo dande mi. Today. Loni, loni. Jesu yo wo mi san. Loni, loni. Loni, loni. Jesu yo gba mi. Loni, loni. Not tomorrow is today. Loni, loni. Loni, loni. Jesu yo gba mi. Loni, loni. Oh yes. Loni, loni. Not tomorrow. Loni, loni. Jesu yo gba mi. Loni, loni. Amen. Amen. Today. Loni. The Lord will heal us. Oluwa yo wo wa san. As he healed the people we have listened to. Bo se wa won ta ti gbe ri won san. Today. Loni. The Lord will bless us. Oluwa yo bukun fun wa. As he blessed the people we listen to. Bo se bukun awon ta ti gbe ri won. Today. The Lord will grant me favor. Loni Oluwa yo fun wa loju rere. Today. The Lord will visit my foundation. Loni Oluwa yo be ipile wa wo. Today. The Lord will visit our foundation in Jesus name. Loni Jesu. And we will not remain the same. A o ni wa bakan na mo. I say today we will not remain the same. Loni a o ni wa bakan na mo. It's going to be testimony throughout our lifetime in Jesus' name. Father, we thank you because I know you have answered us. In Jesus' name, I pray. Praise the living Jesus. Before we, please, if you have a testimony that you want to write, as soon as you come in, submit it to the ushers so that they will pass it to the appropriate quarter. They will read before coming up. And it shall be well with us. We want to listen to our wonderful twin sisters. Amen. Thank you, Jesus. Thank you, Jesus. We want to thank God for giving us the grace to see the last Thursday in the month of January. Obatopa wa money ni wurira ise wa ri. Lorilede ti ko je ki Nigeria o ti dibudo ogun. We pray as we listen, the Lord will bless us in Jesus name. Amen. Give thanks to the Lord for his good. Give thanks to the God of gods. Give thanks to the Lord of lords, for his mercies endures forever. Let's give him thanks. Give thanks to the Lord, for he is good. Give thanks to the God of gods. Give thanks to the Lord of lords, for his mercies endures forever. To him alone does great wonders. To him by wisdom lay the heaven. To him who laid out the ends above the waters, for his mercies endures forever.
with light. Sun to rule by day. The moon and the stars to rule by night. He remembered all in a lonely state. For his mercies endures forever. Oh, let's give him thanks. Give thanks to the Lord. The God, the God of gods, give thanks to the Lord of lords, for his mercies endures forever. Instruct thy feet in their first bond, and brought out Israel from among them with his strong hand and outstretched arms, for his mercies endures forever. So he will divide the rest into and make a pass through the midst of it, over Triveron and his army in the sea, for his mercies endures forever. Oh, let's give him thanks. Give thanks to the Lord, for he is good. Give thanks to the Lord, the Lord of lords, for his mercies endures forever. He gave their land as an heritage. He rescued us from all foes. Give food to all flesh. Oh, give thanks to the Lord, the God of heaven, for his mercies endures forever. Oh, let's give him thanks. Thanks to the Lord. God, God of gods, give thanks to the Lord, the Lord of lords, for his mercies endures forever. Oh, let's give him thanks. Give thanks to the Lord, for he is good. Give thanks to the God, the God of gods. Give thanks to the Lord of lords, for his mercies endures forever. Oh, let's give him thanks. Give thanks to the Lord, for he is good. Give thanks to the Lord, the God of gods. Give thanks to the Lord, the Lord. For his mercies endures forever. Praise the Lord. Praise, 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 praise the Lord. Hallelujah. Amen. Amen. Let's close our eyes for prayer. E je ka joju wa fun adura gbigba. Father, in the name of Jesus, our God and our Father, we thank you for this wonderful morning.
We thank you that grace is thy faithfulness upon our lives, that whenever we call on thee, you are always faithful even to grant unto us our request. Lord Jesus, we ascribe glory, adoration unto your holy name in the name of Jesus. We have settled down this morning to hear from thee. As your usual act, Lord Jesus, we pray you speak unto us life-transforming words in the name of Jesus. We pray to thy word this morning, we shall receive healing, deliverance, and every form of breakthrough in the name of Jesus. We are praying that, Lord Jesus, you give unto us the mystery, the secrets of thy kingdom, the mystery of thy kingdom, that will help us to remain unmovable in the path of the ancient landmark. Father, we pray you grant unto us in the name of Jesus. Amen. Thank you, Jesus, because you've answered our prayers. For in Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Please take up your Bible with me. Jọwọ gbé bíbélì rẹ pẹ̀lú mi. I want you to open your Bible to the Gospel according to St. John chapter 11. Mo fẹ́ kí o ṣí bíbélì rẹ sí ìwé ìrere ti Jòhánù orí kọkànlá. I hope you are here with your Bible. Mo lérò wípé o wà níbí pẹ̀lú bíbélì rẹ. The Gospel according to St. John chapter 11. Let's read from verse 38. Ìwé ìrere ti Jòhánù orí kọkànlá jẹ́ ká bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kejìdínlógójì. Jesus therefore again groaning in himself cometh to the grave. It was a cave, and a stone laid upon it. Jesus said, take ye away the stone. Martha, the sister of him that was dead, says unto him, Lord, by this time he thinketh, for he has been dead 4 days. Verse 40. Jesus says unto her, said, I not unto thee, said I not unto thee, that if thou wouldest believe, thou shouldest see the glory of God. When they took away the stone from the place where the dead was laid, and Jesus lifted up his eyes and said, Father, I thank thee that thou hast heard me. And I know that thou hearest me always, but because of the people which stand by I said it, that they may believe that thou hast sent me. And when he had spoken, he cried with a loud voice, Nazareth, come forth. And he that was dead came forth, bound hand and feet with grave clothes, and his face was bound about with napkin. Jesus said unto him, loose him and let him go. From verse 38. Láti ẹsẹ̀ kejì dínlógójì. Nígbà náà ni Jésù tún kérora nínú ara rẹ̀. Ó wá sí ibojì, ó sì gbẹ́ ihò, ó sì gbé òkúta lé ẹnu rẹ̀. Jésù wí pé, ẹ gbé òkúta náà kúrò. Màtá, arábìnrin ẹni tí ó kú náà wí fún pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí nítorí pé ó ti dijọ́ mẹ́rin tí ó ti kú. Jésù sì wí fún pé, èmi kò tí ì wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ò rí ògo Ọlọ́run. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi. Èmi sì ti mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara pé, Lásàrù, jáde wá.
ẹni tí ó kú náà sì jáde wá tí a fi aṣọ òkú di ọwọ́ ẹsẹ̀ a sì fi gèlè di lójú. Jésù wí fún wọn pé ẹ tú sílẹ̀ ẹ sì jẹ́ kí ó máa lọ. Amen. Àmì. Let's go back to the verse 40 of that passage again. Jẹ́ kí a padà sí ẹsẹ̀ ogójì àwọn Bíbélì lẹ́ẹ̀kan sí. Jesus says unto her, said I not unto thee, that if thou wouldest believe, thou shouldest see the glory of God. Jésù wí fún pé èmi kò tí wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́ ìwọ ò rí ògo Ọlọ́run. Amen. Àmì. That is his message for us this morning. Yí ni ọ̀rọ̀ tí Ọlọ́run ní fún wa ní òwúrọ̀ yìí. That if thou believest. Wípé bí ìwọ bá gbàgbọ́. Ye shall surely see the glory of God. Pẹ̀lú ìdánilójú ìwọ yóò rí ògo Ọlọ́run. Look at the case in this passage. Jẹ́ kí a wo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní orí Bíbélì yìí. The way a woman lay speaking, the situation is beyond woman powers, woman strength. Ní ti ènìyàn, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ó ga ju agbára ènìyàn lọ, bẹ́ẹ̀ ni ó sì ga ju ọgbọ́n ènìyàn lọ. Because this man was sick and eventually died. Torí pé arákùnrin tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó ṣàìsàn, ó sì kọjá lọ bẹ́ẹ̀. This his attention was brought to man and the Lord Jesus Christ when he was sick. Say, well, your friend is sick. He happened to be a friend of Jesus because they used to accommodate him whenever he goes to that particular place. But in this case, the information came to the Lord Jesus. Your friend is sick. In fact, seriously sick to the point of death. And he had to wait for another 4 days until the man eventually died and he now came to that scene. Humanly speaking, we see it as a hopeless situation, as a hopeless case. But Jesus said, to his relations, if we believe, ye shall see the glory of God. That is, he's telling the matter, saying, there is hope, but at that particular time, they have lost hope. Yet, Jesus manifested his power that truly is God. Ní ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, àwọn ti sọ ìrètí nù, kò tilẹ̀ sí ìrètí fún ọmọ pé bí àkọ́kọ́ sì lè ṣẹlẹ̀. Àṣùgbọ́n Jésù ń fún wọn ní ìdánilójú pé ìrètí ṣì ń bẹ. Ó pẹ̀lú màtágan tí ó jẹ́ arábìnrin rẹ̀, ó ń fún ní ìrètí pé ìrètí ṣì wà pé àtúnṣe ó sì lè ṣẹlẹ̀. Nítorí pé a ti pe àkíyèsí Jésù tẹ́lẹ̀ nígbà tí arákùnrin náà tó ń wà ní ipò àìsàn pé ọ̀rẹ́ rẹ̀ yìí, nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ Jésù, a máa bẹ̀ wọ́n wò. Nítorí pé ó ń ṣàìsàn, ṣùgbọ́n fún bí ọjọ́ mẹ́rin títí di ìgbà náà kò yọjú. Nígbà tí ọkùnrin náà wá kọjá lọ àti wọ́n fi tó Jésù wípé ọ̀rẹ́ rẹ̀ yìí ó ti kọjá lọ, ó wípé bí àwọn bá gbàgbọ́ pé wọn yóò rí ògo Ọlọ́run, kí wọ́n má ṣe sọ ìrètí nù. Amen. Àmì. It's a familiar story in the Bible. Ó jẹ́ ìtàn tí a mọ̀ dáradára. But this morning. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí. God want to prove himself that he is the same God that performed that miracle in the Bible. Ọlọ́run fẹ́ ṣe àfihàn ara rẹ̀ wípé òun náà ni Ọlọ́run kan náà tó ń ṣe irú iṣẹ́ ìyanu yìí nínú Bíbélì. Therefore. Nítorí náà. I want to assure you this morning. Mo ń fún ọ ní ìdánilójú yìí ní òwúrọ̀ yìí. No matter how battered, no matter how shattered, no matter how scattered your situation may be, God is able to intervene. Sọ fún ọ ní àwúrọ̀ yìí pé kò ní fi ṣe bó ti wù kí ipò tí ó wà tàbí ohun tí ò ń là kọjá, bí ó ti burú jáì tó, bí ó ti túká tó, bí ó ti bàjẹ́ tó, pé ní òwúrọ̀ yìí Ọlọ́run fún ọ ní ìdánilójú pé òun yóò dá sí. You cannot convince me that your own case is worse than that of Lazarus in this passage of scripture because he's already dead, but by his grace you are still very much alive. You can hear us, you can see us, and you can partake in this ministration, and I can assure you that what God in that passage of that scripture, he will do more than that in your life, and that this one, in the name of Jesus.
tilẹ̀ sí ohun tí o lè sọ fún mi pé ipò ti rẹ̀ tàbí ohun tí ò ń là kọjá ó burú jáì ju sí ipò ti lásàrò lọ nítorí pé lásàrò nígbà náà ó ti di òkú ó ti kú àṣùgbọ́n síbẹ̀ ọlọ́run dá sí ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí alàyè ọkàn ó ní orí ọ̀fẹ́ láti wà láàyè ó tún ní orí ọ̀fẹ́ láti wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó àwúrọ̀ yìí mo sọ fún ọ pẹ̀lú ìdánilójú pé ìlérí iṣẹ́ agbára tí a ṣe nínú ọ̀rọ̀ ọlọ́run yìí pé ní òwúrọ̀ yìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ yóò ṣe nínú ayé rẹ pẹ̀lú. The relatives of Lazarus saw the situation as a hopeless one. Likewise, the neighbors around said, so that man can see that. Whereas he's very close to the Lord Jesus Christ. How come that he see that? Which means that your God is not a true God. Yeah, it's not powerful. But what happened? He has permitted it for particular reason. And what is it? In order that his glory may be announced throughout the world and the generation to come, the life of this great man of God, Lazarus. And that is why God has permitted your own situation this morning. And I can assure you the Lord will surely surprise you. Ní ti ipò Lazarus nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ Jésù àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò pé àwọn alábàágbé àwọn ẹbí rẹ̀ wọ́n wò pé kí ni wá dé tí èyí fi ṣẹlẹ̀ àpé bí ẹni pé kò tiẹ̀ sí ọ̀nà àbáyọ kò sí ìrètí fún ọmọ wọ́n bẹ̀rẹ̀ sí ní abo ẹnu àtẹ́ ìlú ṣùgbọ́n Jésù Kristì ó mọ̀ọ́mọ̀ gbá láàyè ó mọ̀ọ́mọ̀ fàyè gba ìṣẹ̀lẹ̀ náà láti fi ògo ara rẹ̀ ràn nínú ayé Lazarus àmọ́ wípé ní òwúrọ̀ yìí kò ní fi ṣe ohunkóhun tí wọ́n ti sọ nípa rẹ̀ tàbí ohunkóhun tí òun là kọjá pé dájúdájú Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu pẹ̀lú. Amen. Àmì. The Lord Jesus Christ specializes in doing certain things. Jésù Olúwa a máa ó ṣe iṣẹ́ pàtàkì ní ìkórìta méjì. He specializes in converting impossibility to possibility. A máa ṣiṣẹ́ ní ìkórìta láti máa sọ gbogbo ohun tí kò ṣeé ṣe láti sọ di nǹkan tó ṣeé ṣe. He specializes in restoring hope to the hopeless. Ó ń ṣiṣẹ́ agbára nínú dídá ìrètí padà fún àwọn tí wọ́n ti sọ̀rọ̀ retí nù. He is a worker of miracles. Òun gan náà ni oníṣẹ́ ìyanu. And that same Jesus is still very much alive. That God of the Bible is still very much alive and is in our midst right now to convert your impossibility to possibility because the Bible says, if you believe, ye shall see the glory of God. Jésù Kristì tí à ń sọ nígbà náà ó sì wà láàyè síbẹ̀ Jésù Kristì oníṣẹ́ ìyanu ó sì ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ nítorí pé wípé bí ìwọ bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run. Begin to explain your situation since you find yourself this morning. And whatever it is, either marital, either in the area of to meet your immediate need, the family need, or whatever, maybe in the area of job or whatever, this morning, the Lord will surprise you. Bẹ̀rẹ̀ sí ní máa ṣe àyàwó kí o bẹ̀rẹ̀ sí ní máa wòye ohun gbogbo tí ò ń là kọjá bóyá ní ti ètò ìdílé rẹ ni bóyá ní ti àìní ni bóyá ní ti ìgbéyàwó ni tàbí àwọn ohun tí o ṣe aláìní pé ní òwúrọ̀ yìí sẹ́ Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu. But do you believe? Gbọ́n ǹjẹ́ ìwọ gba ìgbọ́ bí? You will cry unto him this morning. Ó kígbe pé ní òwúrọ̀ yìí. Say Lord. Wípé Olúwa. Increase my faith. Bù sí ìgbàgbọ́ mi. When God increases your faith. Nígbà tí Ọlọ́run bá bù sí ìgbàgbọ́ rẹ. You'll be able to pray through. Ó ní orí ọ̀fẹ́ láti gba àgbáyọrí àdúrà. Because it's very important you have faith in him. Èyí tó ṣe pàtàkì ni pé kí o ní ìgbàgbọ́ nínú rẹ̀. If you believe. Bí ìwọ bá gbàgbọ́. That is what say if you believe ye shall see glory of God that is you need to believe. Yìí ni ọ̀rọ̀ rẹ fi wípé tí ìwọ bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run tí ó túmọ̀ sí pé o nílò láti kọ́kọ́ gbàgbọ́. Call upon him right now. Kẹ́pẹ́ nísinsìnyí. Say Lord. Wípé Olúwa. Increase my faith. Bù sí ìgbàgbọ́ mi. I want to believe. I want to receive special work of miracle from you this morning. Ní òwúrọ̀ yìí mo fẹ́ gba àkànṣe iṣẹ́ ìyanu látọ̀dọ̀ rẹ wá. Because it's the word that you do it, not any mortal man. Nítorí pé Ọlọ́run náà ni yóò ṣe iṣẹ́ yìí kì í ṣe ènìyàn ẹlẹ́ran rárá. And they want you to believe before you can do it. Ó sì fẹ́ kí o gbàgbọ́ kí ohun tó kó tó lè ṣe iṣẹ́ yìí. And therefore call upon him right now. Nítorí náà kẹ́pẹ́ nísinsìnyí. Rise on your feet and pray that prayer very well. Ìdè dúró kí o gba kókó àdúrà yìí. Because some people are dozing. Nítorí àwọn kan sùn. It's the work of the devil. Iṣẹ́ sátani ni èyí. Call upon him. Kẹ́pẹ́. Say Lord. Wípé Olúwa. Increase my faith. Bù sí ìgbàgbọ́ mi. If you are yet to believe in Christ. Tí o kò bá tí gbàgbọ́ nínú Kristi. If you are yet to give your life to Christ. Tí o kò bá tí jọ̀wọ́ ayé rẹ fún Kristi. You must make up your mind.
Ogbodo setan bayi. Dear say Lord. Akoso wipe Oluwa. I'm ready to give my life unto you. Mo setan lati jowa aye mi fun o. Take my life. Gba aye mi patapata. And I want you to as well give me faith to receive my own miracle. Mo si fe ani ona kan na ki o fun mi ni igbagba lati gba aisha iyanu mi. Crown to him right now. Kepe bayi. Because today is a day of special work of miracle. Nitori ojo oni o je kan se ise iyanu. If you believe, you shall see the glory of God. See, wa ba gbagbo, iwa yo ri ogun Olorun. Call upon him right now. Kepe nisisiyi. Because your own case is not as worse as that of Lazarus. Nitori ohun ti iwa la koja ko ti buru ja ibi ko Lazarus. It's not as hopeless as that of Lazarus. Ko ti je eyi ti ko ni ireti mo bi ti Lazarus. God specializes in restoring hope to the hopeless. Olorun ma sise pataki ninu dida ireti pada fun awon ti won ti sore tinu. And this morning the Lord will surprise you. Ati wipe ni owuro yi Olorun yo ya o lenu. He will surely turn your life around. O daju pe yo ya aye re pada si ere. And make a way for you where past will be no way. Yo si tun la ona fun oni bi ti ko si ona. I can assure you. Mo le mu da loju. Koroka sairi ko soko bi shiri ko soko bi shiri ka to ko bi shiri ba ra koroka siri ko soko bi shiri ba ere ke puri ka sairi ko soko bi shiri ba ere ke puri ka siri ko soko bi shiri koroka siri ko soko bi shiri ba ere ke puri ka siri ko soko bi shiri koroka si is what say if you believe nothing shall be impossible ore wi pe bi wo ba gbagbo ko si ohun kohun ti yo soro se look Chapter 1, verse 31, 37 says, if you believe, nothing shall be impossible. Well, look, only kini ese kata din, logo jowi kwe bi wabak bagba, osion kong tiyo shoroshe. Orka, ask him to give you the faith, to increase your faith. Bere, badra, akwe kyo laron kyo busi bagba re. And he will surely do it. O daju pe yo si se. If you are yet to give your life to Christ. Si o ko ba ti jowa aye re fun Christi. Cry unto him, say Lord, take my life. Ke pe wi pe Oluwa gba aye mi. I'm ready to give my totality unto you. Mo setan lati jowa aye mi fun patapata. Cry unto him right now. Ke pe nisisiyi. Kor ka sairi ko soko bi shiri ko soko bi shida ba. Ra kor ka sire. Hey, Jesus name we pray. Ni oruko Jesu ni agbadura. You know that all eyes closed. Ki gbogbo oju ki o wa ni didi. You know that you are yet to give your life to Christ. O mo wi pe o ko ti jowa aye re fun Jesu. This is the foundation. Yi ni amuye. To receive your miracle. Lati gba iyanu re. Special work of miracle. Akanse ise iyanu. Because it's not a pastor or prophet or whatever he or she may call him or herself, we do it but God. Ki se woli tabi iranse Olorun tabi ohun kohun ti enikeni le pe ara re lo le sise iyanu yi sugbon Olorun fun ara re. Through the Lord Jesus Christ. Nipasẹ Jesu Christi. If you are yet to give your life to Christ. Ti o ko ba ti jowa aye re fun Jesu. You are still reveling sin. O si aluwe ninu ese. But this morning you have made up your mind to give your life to Christ. Sugbon ni ohun ro yi o ti setan lati jowa aye re fun Christi. Wholeheartedly, that is from the bottom of your heart. Tokan tokan lati inu okan re wa. Raise up your hand, we want to pray together. Bi awo re soke a fe gbadura papo. Because that is the foundation. Nitori eyi ni amuye fun o. Oro ka siri ko soko bi shiri ko soko. Raise up your hand, want to pray together. Bi awo re soke a fe gbadura papo. Don't be shy. Ma se tiju. Don't be shy. Ma se tiju. Oro ka siri ko soko bi shiri ko soko bi shiri ko soko be sidaba. Ere ko soko ba shiri ko soko bi shiri. In Jesus' name we pray. Amen. We raise up our hands because we believe that He will save us today. Agbe owo wa soke nitori pe agbawo pe ohun yo gba wa loni. He will pardon us all our sins and iniquities today. Yo foriji wa nisi gbogbo ese ati asedede wa loni. And He will give unto us power and grace to go and sin no more. Yo si fun wa ni agbara ati ore ofe lati lo lati ma dese mo. And you believe as well that when you call upon him that he should make you a son, he will do so. Bakan na o kepe nitori o gbagbo pe nigba ti o ba kepe pe ki o so di omo ohun yo se be gege. And as you have believed, bi o si se ti gbagbo yi, you will not be disappointed. A ko ni ja okule. Since I believe in Jesus name, He had never been disappointed.
And I will never be disappointed since I believe. Since I believe. In Jesus' name. In Jesus' name. I'll never be disappointed. And I will never be disappointed. Father, in the name of Jesus, we thank you very much this morning. We have confessed that we believe in you. As we are raising up our hands, that as we are signifying that you should save us this morning, as we are believing, you will save us in Jesus' name. Amen. As we are believing, Lord, that you will pardon us, you will forgive us all our iniquities. Oh Lord, we believe you will do so in our lives in Jesus' name. Amen. Lord in heaven, today we believe that as we have confessed, you will give us the power, you will give us the grace to go and sin no more. Father, as we believe, you will grant unto us in Jesus' name. This morning we are believing you that as we are accepting you as our personal Lord and Savior today, that you will accept us as your sons and your daughters. Lord, we believe you will grant unto us in Jesus' name. Lord, let the doors, let the windows, let the gate of your blessings open unto us this morning in Jesus' name. Father, we thank you because we know you have done it. In Jesus' name, I pray. Amen. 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 What are those things that have been troubling your life, either for weeks, for months, or for years, even for decades? What are those things? Kini awon ni to tin da mu aye re to yo aye re lenu boya fun ose ni boya fun osu ni boya fun opolopo odun ni. No matter how little. Ko ni fi se bi o ti wu bi o ti kere to. And no matter how big or large. Ko si ni fi se bi o ti fe to tabi bi o ti po to. This morning. Ni owura yi. The Lord will intervene. Oluwa yo da si. That same God that intervened concerning the case of Lazarus, who people see as a hopeless work, we also restore your hope this morning in the name of Jesus. Olorun kan na ti o da si oro ti Lazarus eni ti aye ti ro pe o ti pin fun ko si ireti fun mo Olorun kan na yo da ireti pada fun ni ohun bayi ni orukọ Jesu. He just wants you to believe. O kan fe ki o gbagbo. Do you believe? Je iwo gbagbo bi. Begin to talk to him right now. Bere sini ba soro bayi. And you will see how it will intervene speedily, immediately. Yo siri lese kese bi Olorun yi yo se da si ni kankan. I can assure you. O le mu da loju. Talk to him right now. Ba soro bayi. Because he is a God of miracle. Nitori pe o je Olorun yanu. He is a God of possibility. O je Olorun to le se ngbogbo. He is a miracle working God. O je Olorun onise iyanu. With God, nothing shall be impossible. Pelu Olorun ko si ohunkohun ti yo soro se. That's what the Bible says. You know, to be very weak. That is the Lord God of all flesh. Is anything too hard for him to do? O wi pe ohun ni Olorun e gbogbo rara nje n ko won asoro fun lati se bi. Is the Lord God of all flesh. Is anything too hard for him? Ohun ni Olorun gbogbo rara nje n ko won asoro se fun bi. No, impossible. No. Rara ko ri be. He is a God of possibility. O je Olorun ti o le se gbogbo. He is a God that can do all, that know all things and can do all things. Ohun ni Olorun ti o se gbogbo. Olorun ti o si le se gbogbo. Omniscience, omnipotent God. Olorun ti o le se gbogbo. Olorun ti o si mo gbogbo. He is an omnipresent God because he is mightily present and means right now. Nitori pe nbe ni ariwo gege bi akode leru bayi o je Olorun ti o wa nibi gbogbo. I can assure you he is mightily present and means, and will surprise you. He the Lord will surprise you. That same God of the Bible that I've just read about will surprise you right now. Will surprise you this morning. Mo so fun pe o wa laarin wa gege bi akode leru Olorun kan na pelu ise re ni igbani o nbe laarin lati sise agbara gege bi akode leru ni arin wa. The Lord will surprise you. The Lord will surprise you. The Lord will surprise you. The Lord will surprise you because he is able. He is able. He is able. Olorun yo ya lenu, yo ya lenu. Olorun yo ya lenu nitori pe o le se gbogbo, o si le se gbogbo. He is a God that can, that know all things and can do all things. Olorun to se gbogbo, ti o si le se gbogbo ni. Aha. Be ni o. Thank you Jesus. Jesus. Talk to him right now. Talk to him.
Basoro bayi. Concern your situation. Basoro basoro. Concern your challenges. Nipa ohun ti o yo lenu. Because he is able. Nitori ki o le se, o le se. I say he is able. O wi pe o le se, o si le se. Just believe. Se gbagbo. Just believe. Se gbagbo. Just believe. Se gbagbo. Just believe. Se gbagbo. If you believe. Bi wo ba gbagbo. You shall see the glory of God. Iwo yo ri ogun Olorun. Talk to him right now. Ba soro bayi. It's your father, it's your friend. Baba re ni ore re si ni. And he's a good father. O si je baba ti o dara. He's a faithful friend as well. Ohun ti o n la koja o ka lara. He's a faithful friend as well. O je ore ti o je lati so bakan na. He's a good father and he's a good friend. O je baba ti o dara ati ore ti o dara pelu. He's a good father and he's a faithful friend. O je baba ti o dara ati ore otito. There is no friend like him. Ko si ore ti o dabi re. In this world. Ninu aye yi. Aha. Be ni o. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Amen. Ami. Do you believe that he had done it? Je wa ni gbagbo pe o ti le ti se bi. Pardon? Anything you could not be able to begin to do right now. O ko ti o ko ti tele bere si ni ma se bayi. Yes. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Aha. Be ni o. Anything that you could not even begin to do right now. O ko ohun ti o ko le se tele bere si ni ma se bayi. I say right now. O wi pe nisisiyi. If you fail to witness that miracle, it means he had not called me. Ti o ko ba ni iriri iyanu lese kese, o tumo si wi pe ko ti pe mi. Yes. Benny. Amen. Ami. Open your eyes. Laju re. Do you think I'm the one that will do it? Je o ti da ro wi pe emi ni eni ti o se ise na bi. I'm just a small boy. Emi ko je omokunrin kekere ni. Who am I? Kini mo je? The Lord is saying. Oluwa wi pe. I should go and hide myself. Ki lo fi ara pamọ. And he will touch you. Oun yoo si fowo to. And you will surely come forward to testify. Wa yoo si wa siwaju lati jeri si agbara Oluwa. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Oh yes, he has done it. O ti se. Anything you could not begin to do right now. O ko ti o ko le se tele bere si ni se bayi. And you know that the Lord is God. O si mo wi pe Oluwa ni Olorun. Anything that you could not begin to do right now. O ko ti o ko le se tele bere si ni se bayi. Because he has opened the eyes of some people right now. Nitori o ti se awon kan loju. Oh yeah, he has opened the eyes of some people right now. Bẹẹni a ti se awon kan loju bayi. He has opened the eyes of some people right now. A ti se awon kan loju bayi. To testify. Lati jeri. To his miraculous works in our midst, in our life, in our family, in every facet of our life. Si awon ise iyanu re ninu aye wa, ninu idile wa, ninu aye wa, ninu ise iranse wa, ni gbogbo ona aye wa patapata. Anything that you could not even begin to do right now. Ohun ko ohun
ti o ko le se tele bere ni fi si se bayi anything at all ohun ko ti o je ti o ko le se tele because he has set us free from every yoke of bondage ni so yin ko ti tu wa sile kuro ni gbogbo ide ohun ajaga thank you Jesus Jesu o se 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 you know that God has touched you in any area of your life ti o ba mo pe olorun ti fowo to ni oniru ona ninu aye re please no manipulation jawa ki o ma se si ayida ayida you know that God has touched you in any area of your life ni ona kan tabi omiran o mo pe olorun ti fowo to aye re oreka circles and you know it o si mo just rush to the front ma bo ni waju please no manipulation jawa ko ma se si ayida ayida I could see fibroid disappearing. Mo ri pe arun iju o po re. I could see fibroid disappearing. Mo ri arun iju to po re. I could see spirit of cancer coming out. Mo ri arun jejere to po re. I could see HIV disappearing. Mo ri aisan kogbagun to po re. Yes, yes. Beni beni. I could see tuberculosis disappearing. Mo ri arun iko fe to po re. A lot of terminal diseases disappearing. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń ṣekú pa ni ló ń pò rẹ. Oh yes. Bẹ́ẹ̀ni. I could see mental illness flying out. I could see mental illness flying out. Mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọpọlọ tó ń pò rẹ. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni o. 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 He has put an end to activities of the enemy over our life. O ti fi òpin sí gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé wa. Aha. Bẹ́ẹ̀ni o. Thank you Jesus. Jesu o se. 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 Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni o. The band are being loose right now. A tú àwọn òde sílẹ̀ nísinsìnyí. They are being set loose right now. A tú wọn sílẹ̀ nísinsìnyí. They are being set loose right now. A tú wọn sílẹ̀ nísinsìnyí. I could hear him saying loose him, loose him, loose him, loose him, loose him, loose him. Mo ń gbọ́ ọ̀rọ̀ náà tí ó ń wípé ẹ tú sílẹ̀ ẹ tú sílẹ̀ ẹ tú sílẹ̀. I could hear him say loose him, loose him, loose him, loose him, loose him. Mo ń gbọ́ ọ̀rọ̀ náà tí ó ń wí jáde wípé tú sílẹ̀ tú sílẹ̀ tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni o. Thank you Jesus. Jesu o se. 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 Amen. Ami. A lot of miracles are taking place. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni ó ti ṣẹlẹ̀. And right now. Nísinsìnyí. He want to give some people mantles. Ó fẹ́ fún àwọn kan ní àmúrí agbára. Mantles of power. Ó fẹ́ fún àwọn kan ní àmúrí agbára. I could see him brought a lot of mantles here. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àmúrí agbára ni ó ti gbé wá báyìí. I will sit down here. Wọ́n jókòó síbí. And the host of heaven begin to distribute them. Àwọn ogun àrùn yóò sì bẹ̀rẹ̀ sí máa pin fún wa. You will see what will happen right now. Ó rí ohun tí ò ṣẹlẹ̀ báyìí.
Amen. Ami. Some people don't even believe. Àwọn kan ò tiẹ̀ gbàgbọ́. Some people don't believe. Àwọn kan wọn kò gbàgbọ́ nínú rẹ̀. Anyway, open your eyes. Lájú rẹ̀. Open your eyes. Lájú rẹ̀. If God fails to manifest himself right now. Tí Ọlọ́run bá kọ̀ láti ṣe àfihàn ara rẹ̀ báyìí. In a great way. Ní ọ̀nà tí ó tóbi púpọ̀. Whatever I tell you, don't believe. Ohunkóhun tí mo bá ti sọ fún ọ, má ṣe gbàgbọ́ nínú rẹ̀ mọ́. Don't believe me again. Má ṣe tún gbà mí gbọ́ mọ́. Amen. Ami. Open your eyes. Lájú rẹ̀. You are lifted. Agbe oga. Amen. Amen. Open your eyes again. Lájú rẹ̀ kí owó lẹ́ẹ̀kan sí. Receive. Aha. Benio. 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 Yes. Beni. Yes, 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 yes. Beni. Kore kasaire kateko bisida ba. Ra kore kasaire kusuko bisida. Ra kore kata. Amen. Amen. You are a newcomer. O je oju tutun ni bi loni. You are a newcomer. O sese wa si bi loni. Wherever you are, put up your hand. Nibi kibi ti o ba wa gbe owo re soke. You are a newcomer. O sese wa si bi loni. Please move forward. E jowo e wa aye lati sun siwaju. You are a newcomer, please move forward. Ti o ba sese wa si bi loni, jowo wa aye lati wa siwaju. Only the newcomers. Kiki awon ti won sese wa si bi loni. Only the newcomers, please. Those that are here for the first time today. Jọwọ awọn ti won sese wa sibi loni fun igba kọkọ ki won wa aye lati wa siwaju awọn ti won sese wa loni fun igba kọkọ. You will confess thank you Jesus just 7 times. E o so pe Jesu o se le meje. If something fail to happen in your life. Tí nǹkan kan kò bá ṣẹlẹ̀ nínú ayé yín.
It means God is not in this place. O tumo si pe Olorun ko si nibi ti a wa yi. You confess, thank you, Jesus, 7 times. Le meje e paru kikan Jesu o se. Are you ready? Je o se sabi. Amen. Amen. Eni suru, eni suru. Amen. Eni suru, eni suru. Monica, eni suru. Wait. Choye ko ti mo so ye nsa, choye ma. You understand what I'm saying? E meje pere ni o. 7 times. E ko so pe Jesu o se. Oh, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, 7 times. Every can to share. Chat to chat. Are you ready? Want to go. Yes, worship. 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 Yes, Afile, afile, afile. Afile. Amen. Amen. E tun se lekan si le mi je Jesu se le mi je se ti yen ba you understand you confess thank you just 7 times not more than 7 times please get me over to you so yeah Amen. Amen. Gbogbo wa, a wa so le meje na gbogbo wa. Collectively, we're going to declare it 7 times. Ederi kan to share lo ba. You see what will happen now. You get me? Je o ye bi. Want to go. Mommy, get a beauty. I go for me. Get mommy. I should order a little bit, mommy. Hey, the beauty. Get a beauty. Ah, sir. Hey, so that. Ah, sir. Hey, the beauty. Six people, 5 women, 1 man are waiting for this day of your delivery. My dear, you will not die.
but live. Amen. And to the glory of his holy name. Amen. Raise up your two hands. That's okay. Jesus, you will proclaim, thank you, Jesus, 7 times. Catch that down. Catch that down. Catch that down. Catch that down. Yes, yes, so that down. Go on, catch that down. Jesus, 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 Jesus. Amen. Church will end, Lord. Church will end. Sir? Church will end, Lord. Muslim. Muslim, ni. As I saw him in the realm of the spirit, I could see five women, one man waiting for the day of our delivery. Mori awon obirin marun okunrin kan ti won duro de ojo ikunle won. And some of them are very close to her. Ah, lara won si je awon ti o sumo won peki peki. They are waiting. Won duro. Amawo bi enu lo ma gba bi ni o bi di ni amawo. They want to see how she will deliver, probably through mouth or through the normal place. Let's wait and see. God said, Olorun wipe, he has brought him here. He has brought her here this morning. Olorun wipe, ohun fun ara re gan ni o ti mu wa sibi ni owuro yi. So set her free. Je ki won gbadura from the bondage of the enemy. Lati gbadura kuro ninu ijota. Iru alawo le ma nla. Esoro esoro. Emi o ranti ala. Eh lala rara. O ma da so mi ranti. Eh ranti. Whenever she dreams, she don't always remember. Akan de de koja lo ben. To just go like that. Toro pe inu ide lo wa inu ide. Because she's in bondage. I don't want to declare how that is. Ko fe so awon kan miran jade sugbon Jesu wi pe ara ile eni ni ota eni. One's household is one's enemy. Awon to close mo na lo fe sise yan. The people that are very close to her, they are the one doing that evil work. If you don't mind, immediately after the service, wait for counseling. I will physical take my money. Can you? Mother, go ahead. Ah, tomorrow we are doing. But she didn't swim. I'm happy to go. Oh. Si e ko ba ko yi ti ba ti jade isin e ri daju pe e duro fun igba ni moran. We are not holding people with force. Ki e ti pa ti pa. It's not with force. You say that afun e. Shall be well with you. And you tell what for the first time. For those who are here for the first time. Ori nkankan tabi ori faran kankan tabi ori yanu kan o ya so kankan sin. Probably you have seen anything that I'll be free to say it out. Segbon kan mo so ya quickly quickly kilo ori lekan ti won se ni ka so Jesu se akoko ta ni ka se inu mi feel nkankan lara mi but inu mi kon bi pe ki nkankan sha bi ki nkan di ijo tele bo ko kan lose all of a sudden feelings the morning ni. Our sister is testifying to the wonderful works of God. Daddy. Amen. Ah me, did I touch you? No sir. Ma, rara, did I even move close to you? No sir. Our sister, one day to what say ni, she has been bound both hands and leg. O wa no yun abi o wa no yun one date of what is a pay work. Bye. She has been bound as well. I'm a woman, she might be money out. Let's wait and see how she will deliver. And she has testified this with her mouth as if something was being bound in her belly. But now she could feel the sensation that something was coming out as if she was being loosed. Please draw closer to God for your own good. Fun rere ti aye yin ni o esumo olorun for your own good please. Fun rere ti aye yin draw closer to God esumo olorun si. Where do you fellowship man nibo ni e tin jasin CS na ni mo lo tele bo mu se ni mo ti ko wa si bi bayi
But first time, si ma wa just in be by. You are here for the first time. This is ejo mo ke small one ejo. Fun anfani ara yin ni o. You say that for me. Another person. I am. Ba se pariwo Jesu o se yen. O fi ma pe 7 times. Bigba ti afere to le gon first mi. Bi mo se feel mi yen. Thank you la ba la ran se wa ri ba. I'm okay now. God bless you. As at the time I was asked to be shouting, thank you Jesus, at the moment of shouting it at the seventh time, she experienced a kind of wind that was blown on her. Who is like God? That's the same Christ. That same Jesus Christ. She Jesus Christ kono ni. Who manifested him, that passage of scripture saying, if you believe, ye shall see the glory of God. And kono to she afi won ara re ninu iwe mimo ti ati kajade wi pe bi iwo ba gbagbo iwo yo ri ogun Olorun. Thus says the Lord. Bayi ni Oluwa wi. You this man. Wakunrin yi. Today. Loni yi. I deliver you from sudden death. Mo tu asile kuro ninu iku ojiji. Give your life to me. Jowo aye re fun mi. You give your life to me. Wakunrin yi jowo aye re fun mi. Because I don't want you to die on that untimely death. Nitori ko fe ki o ku iku ojiji. I love you. Mo feran re. Give your life to me. Jowo aye re fun mi. Zero force. Ni Oluwa mogun wi. Peace be unto you. Alafia ni fun yin. Jesus share bi o se. Has Jesus done it or not? Bi gba to pe a mu yan lo si ibi ton ti fe lo pa. As if someone was taken to where he will be slaughtered. Je mo mi sir. Do you know me, sir? Mi mo rara sir. No, te ba mo mi ke so. Mi mo rara sir. Je mi na mo yin. Rara sir. Mo ri pe igba to mu yan lo si ibi ton ti fe lo pa. As if somebody been taken to where he will be slaughtered. And the Lord was telling me. Olorun sin jako ti mu wa fun mi pe. I have brought him to this place. Emi ti mu wa si bi loni. In order to save his life. Lati gba aye won la. And therefore tell him. Nitori na so fun. To give his life to me. Lati jowo aye re fun mi. In order to avoid untimely death. Lati ko yo kuro ninu ewi ku itojo. Church will learn lo mo, sir. Ni bo le tin Ramitis mo lo tele sugbon mi lo mo mi lo si sosi ka mo mo e so wa e na mo pe lo ede ehn ehn live a free life ko si kan kan ko si problem ko si problem ojo iku lojo isimi ki ta ma yo to mi ki ma gba no problem e gba ko si problem is there no problem laye ta wa e ti je pe gbogbo kan lo dede de abe ko abi kun lo dede. Let's appreciate it. Let's appreciate it. E je ka temi lore o. E je ka dupe lowo Olorun. Let's appreciate it. E je ka dupe lowo re. Let's appreciate it. E je ka dupe lowo re. Ore ka sai ri ko se ko mo se da ba se da ba. Let's appreciate it. Let's appreciate it. E je ka dupe lowo re. Let's appreciate it. E je ka dupe lowo re. Let's appreciate it. E je ka dupe lowo re. In Jesus' name we pray. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. One more
times. We give you all the glory. We give you all the we give you all the glory. We give you all the Father, we give you all the glory, all the honor, all the majesty for what you are doing on this mountain. For what you have done here this morning, oh Lord. Father, we give you all the glory. Receive it in Jesus' name. We thank you, oh, for your servant that you have been using. Thank you for divine backing. Thank you for divine utterance. Thank you for signs and wonder. Thank you for healing. Thank you for deliverance. Thank you for breakthrough. Thank you for blessing. Receive all the glory in Jesus' name. Amen. Lord, I pray every miracle that you have wrought here this morning, let it be permanent in Jesus' name. Amen. Lord, the one that you have done that have never manifested, Lord, as people are stepping out of this auditorium, let miracle begin to manifest in Jesus' name. Amen. Lord, I pray for every soul under this room, that all that are hearing me outside, none of us go out without miracle in Jesus' name. I pray, God of heaven, that single out that widow for favor in the time of famine. We single out for favor today in Jesus' name. The Bible says, Jesus said, it's not many widow during the time of Elijah, but the widow of Zarephath was single out for favor. Throughout the famine, she ate abundantly. She fed the men, she fed the prophet of God. I pray, not in the time of this recession in this country, God will single out for miracle in Jesus' name. You shall eat in plenty in Jesus' name. Lord God, I pray your power on this mountain, let begin to manifest, multiply more in Jesus' name. I commit your servant to your end. Oh Lord, I ask for fresh anointing, fresh infilling. Let it be upon his life in Jesus' name. I pray at the end of the day, him and we will be partaker in effort in Jesus' name. In Jesus' mighty name, I pray. Let's clap for Jesus. A round of applause for Jesus.